arábìnrin mi ẹ má bínú o ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ báyìí pé kí lorúkọ yín ìyá mi ẹ jẹ́ bá mi dárúkọ. Orúkọ mi ni ìyáàfin Ọ̀ṣun Deity Ògúnjìmí. Abilékọ ni inú mi dùn púpọ̀ pé ibi tí mo ti sọ̀rọ̀ púpọ̀ lórí Ọ̀ṣun, mo ti kọ̀wé nípa ẹ̀, mo ti ṣe gbá, mo ti ṣàwo, but mi ò wá síbí báyìí rí. Mo ní fídíò ẹ̀ gan lórí gbogbo àwọn bí wọ́n ṣe ń ṣọ̀ṣun, bí wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ìyá wa abilékọ mo fẹ́ kẹ́ báwo ọdún yìí báwo lẹ ṣe rí sí? Ọdún yìí a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun Òṣogbo, a dúpẹ́ lọ́wọ́ Ọládékojú torí pé ìyá mi Ọládékojú ni ẹ̀bọ̀ra ní ìjù. Ìyá mi obìnrin gbádámù, kábíyèsí ìyá, obìnrin gbàdámù, kábíyèsí ìyá, obìnrin gojú ọ̀nà ọkùnrin sá, obìnrin tó torí oko tó dànù gbọ̀n sí, onílé kán, ọlọ́dẹ̀dẹ̀ mọ̀, ìyá mi ẹja ńlá ti ń danú gbóru, àgbòsà tí ń gbénú gbẹ́lẹ́lẹ́. Oore yèyé Ọ̀ṣun o. Ṣé rí ìyá tẹ̀ ń wò yìí, abiyamọ ni o. Ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọlọ́mọ yọyọ sí ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ti rò pé àlè rọ́dún ọdún yìí ṣe. Àmọ́ ìyá mi apẹkọrọ yìlú ká ni. Onímọ̀ ṣọdún ara rẹ̀. Ẹ rí i pé nínú rédíò, nínú tẹ́lì, wọn ò polongo pé wọ́n fẹ́ sọdún Ọ̀ṣun. Wọn ò polówó rárá. Àmọ́ tíyàn bá dé ibi ní ọdún yìí, wọn ò ó polówó. mọ̀ pé èrò kọjá kékeré. Èmi náà rí. Wàláì mo rí. Ó mọ̀ pé èrò àlọ́ wọn ní ká tètè ká ṣe ń táṣe ní ìdajì. Pápápá. Sí náà, Ọ̀ṣun polongo ara rẹ̀ ni. Ọ̀ṣun polongo ara rẹ̀. Èrò pọ̀ náà ni. Ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ayò. Torí ẹnì kọ̀ọ̀kan ti sọ pé tóun bá wá bí lọ́dún, ó ti mọ orí ọ̀fẹ́ tóun rí. Awẹ́dẹ́wẹ̀rìṣà. Ó ti mọ orí ọ̀fẹ́ tóun rí. Bẹ́ẹ̀ni. Àwa tá a sì wà nídìí rẹ̀ náà à ń dúpẹ́. Kò jẹ́ kébi ó pa wá, kò jẹ́ kí yóò jẹ wá. Ó ń lànà fún wa níbi tí ò sọ náà. A dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun Òṣogbo. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ṣé rí inú mi máa ń dùn tí n bá bá àwọn tó dáńtọ́ lẹ́nu báyìí tí wọ́n bá bá wọn pàdé, torí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan mo ti kọ ọ̀rọ̀ púpọ̀ lórí bíbá yìí, mo ti kọ sórí tẹlifíṣàn, mo ti kọ sí, ṣùgbọ́n ṣá mi ò tí bá àwọn dìfòtì ni ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ ń bì, mi ò tí bá yín sọ̀rọ̀ báyìí rí. A máa ju yín ṣe o, a máa ju yín ṣe o. Kí ni ìmọ̀ràn tẹ́ wá fẹ́ gba àwọn tó jẹ́ pé wọ́n ń tako àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá, torí àwọn tó ń lọ jókòó odò wọ́n lọ odò ni wọ́n lọ bọ, àwọn tó jẹ́ pé wọ́n nírú ẹ̀mí bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé ẹni tó bá sọ lẹ́nu àpòyà ló sọ kọ́, ẹni sọ lónìí ó sàpòyà kọ́. Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gbà wọ́n? Ìmọ̀ràn tí mo lè gba gbogbo àwọn èèyàn báwọn ni pé torí ọ̀pọ̀lọpọ̀ nínú Kristẹni àti làwa tá a wà ní ojúbọ ìta jòkó síbẹ̀, mo rí àwọn nǹkan kan débi pé ọmọ wòlíì gan sọ pé nínú ìdílé náà ti bí kálukú síbi tí wọn ò tí bọ àṣà rí níbẹ̀. Kò sí. Àmọ́ tó di pé wọ́n ti parun. Àṣà tí ẹ lọ̀gá gbogbo nǹkan. Bẹ́ẹ̀ni, àṣà ló bẹ́sìn. àmọ́ gbogbo tá parun yìí ó wá ń jà. ń dà wọ́n láàmú. Torí ibi tí ọmọ Ọ̀ṣun bá wà yóò fọwọ́ tọ́. Ọ̀ṣun ọ̀dẹ̀ nígbà kan fọwọ́ tọ́ ọmọ á kan nítọ̀ ń kó. Bẹ́ẹ̀ni, pé tọmọ rẹ bá wà yóò wá fẹ́ kó wá forí kalẹ̀ fóun ni. Tó ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n? Ìmọ̀ràn tẹ́mi gba kálukú ni pé ká má mọ̀ fi ẹnu bú àṣà àti ṣe wa ń ta báláyé, ká má fẹ́ ni ǹjẹ́ a lè padà síbẹ̀, ǹjẹ́ a lè padà síbẹ̀ báyé ṣe rí rúdurùdu lénìí tó jẹ́ pé ìgbàgbọ́ àti ẹ̀sìn òdìkejì tá a gbà dání, mùsùlùmí ìgbàgbọ́ tá a gbà dání ó dẹ̀ ń jẹ wá ń yà, kò jẹ́ kí gbogbo nǹkan lọ déédéé. Ǹjẹ́ kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn tí wọ́n tó jẹ́ pé kò sẹ́ni tá a máa tọwọ́ bọnú fòrò ẹ̀ tí ò ní rùn, kò sẹ́ni tá a máa túlẹ̀ tá a ní bá kó ádámù bó jẹ́ mùsùlùmí ni wọ́n ń bẹ̀, bó jẹ́ kírísítẹ̀nì ń bẹ̀. Ẹ gbà pé kó jẹ́ ilé eléégún ló ti wá, ilé olóró ló ti wá, ilé ọlọ́ṣun ló ti wá, ilé ọlọ́ya ló ti wá. Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gbàrú àwọn bàtà bá wá sọ wá ní gbogbo orú nǹkan yẹn ti di nǹkan àná, Jésù ti gbàkóso, Muhammadu ti gbàkóso. Kí ìmọ̀ràn tẹ́ fẹ́ gbàrú àwọn èèyàn bẹ́ẹ̀? Ìmọ̀ràn tẹ́mi ó kàn gba gbogbo àwọn ọmọ ìyá mi lọ́kùnrin tó jẹ́ pé inú ìṣẹ̀ṣe náà bí wọ́n sí àmọ́ tí wọ́n yapa. Ìmọ̀ràn tẹ́mi ó gbà wọ́n ni pé Ọ̀ṣun ó tún ní ayé wọn ṣe, Ọ̀ṣun ó tún ọ̀rọ̀ wọn tò, torí ilé ayé ẹlòmíì ti dàrú nù wọn, bẹ́ẹ̀ pé chọ́ọ̀chì ni ń kú sí, ọ̀rọ̀ ẹlòmíì gan lójútùú, bẹ́ẹ̀ pé tí òun ń lásàlátù òun ń lọ gbá, àmọ́ àwọn tó gbà pé lóòótọ́ Ọ̀ṣun wà ilé ayé wọn tutù ni.
orílẹ̀ ayé omi tutù ni ilé ayé omi ìgbóná ìmọ̀ràn tẹ́mi gbà wọ́n ni pé gbogbo àwọn kan bẹ́ẹ̀ kò ní pẹ́ kò ní jìnnà kó tó yé wọn tó fi mọ ibi tán lọ. ẹ ṣé ìyá mi ẹ bá mi kí Ọ̀ṣun kẹ́ tó máa lọ. Oore yeye o oore yeye o oore yeye mo rọ̀ o ọ̀rọ̀ yeye ó ṣòro odidi omi ni Òṣogbo pẹ̀lẹ́ o ẹni àkòdì Ìyá Ìjẹ̀ṣà pẹ̀lẹ́ o alómi lóru Kàárè Wúlè omi o Ọ̀tà o Ẹ̀rì o Ẹ̀dàn o Àgbá o oore yeye o. ẹ ṣé púpọ̀ ìyá mi ọkọ̀ àréfò àtúpàdé láyọ̀ ẹ ṣé ó dàbọ̀.